ìyàtọ̀ wà láàrin wọn torí pé òfin ṣẹ̀ríà sọ pé tí gbólóhùn méjì bá ti yàtọ̀ síra wọn ìtumọ̀ wọn náà ńkọ́ yọ yàtọ̀ síra wọn. mùnáfìkì òun náà lẹni tó ṣe pé àìgbàgbọ́ ló wà nínú ẹ̀mí rẹ̀ ìgbàgbọ́ ni ó máa fi hàn wọ́n gbàgbọ́ lórí ahọ́n ìgbàgbọ́ yìí ò tí ì dénú ọkàn wọn àwọn tó ń pè mùnáfìkì nù. alágàbàǹgebè ẹ̀dá àjàò kò ṣekúṣẹyẹ ni so irú wọn olùjòdìjẹ sọ yẹn àwọn náà ń pè ní mùnàfíkùn kèfèrí pọ́nbélé ni wọ́n ṣùgbọ́n wọ́n máa ṣàfihàn pé mùmínì làwọn irú rẹ̀ náà lè pọ̀ nínú ìgbésí ayé wa lónìí àwọn èèyàn tó mọ̀ pera mùsùlùmí tuntun so lógbò ni bóòlù ṣe fẹ́ pera rẹ̀ mùsùlùmí òní mùsùlùmí ni ọ́ ń jábọ̀ rẹ̀ òní mùsùlùmí ni ọ́ ọ̀jẹ̀ òní mùsùlùmí ni ọ́ orò ni wọ́n ń ṣe èyí ṣe mùsùlùmí mùnáfíkì ni wọ́n ń pè léyìn àmọ́ gbogbo ìgbà tí ó bá ṣe orò rẹ̀ yẹn tí ó bá ṣe eégún rẹ̀ yẹn tí ó bá bọ rẹ̀ so kò ní í ṣe lọ́nà táwọn èèyàn fi rí yóò sì máa ṣàfihàn pé mùsùlùmí lọ àwọn eléyìí Olúwa Ẹlẹ́dàá sọ pé innal munafiqina fi ad-darkil asfali minan nar wa lan tajida lahum nasira àwọn mùnáfíkì inú sàlẹ̀sàlẹ̀ ọ̀gbun náà làwọn wà ò ní rí alárànṣe kan fún wọn tó abẹ Allah kó dákun kó ṣàánú wa kó má sì wá ní mùnáfíkì wọ́n pọ̀ gidigidi ẹ̀rí tí wọ́n máa yí padà bí ọ̀gá wọ́n máa sọ pé àwọn ń bẹ pẹ̀lú àwọn eléyìí wọ́n tún lọ bá àwọn tún iná pé àwọn tún ń bẹ pẹ̀lú wọn so ìṣẹ̀lẹ̀ ló máa ń tú àṣírí wọn àyàfi táwọn fúnra ara wọn bá tún fẹnu túra wọn fó torí ẹ̀ ni wọ́n sì ń pè Hudhayfa ibn al-Yaman radiyallahu anhuma ní sahibu sirri an-nabiy sallallahu alayhi wa sallam ẹni tí Ànábì kó àṣírí orúkọ àwọn mùnáfìkì pamọ́ sí lọ́dọ̀ nítorí pé Ànábì dárúkọ àwọn mùnáfìkì fún òun náà sì sọ débi pé Umar ń bi Hudhayfa léèrè pé ṣé ń sínú wọn àwọn ta ni àwọn mùnáfìkì tí Ànábì fọkọ wọn pamọ́ sí ọlọ́dọ̀ ó lò sínú wọn àmọ́ látòní lọ bẹ́ẹ̀ nìkan bí mi ò tún jẹ́ jẹ́wọ́ fún ma so torí ẹ má jẹ́ mùnáfìkì o mùsùlùmí gidi ni kò jẹ́ má tanra rẹ jẹ so bí òde rẹ ti ṣe rí ni kò jẹ́ kó rí títí dénú rẹ al-fasiq pòkì yẹn oríṣi méjì lọ gẹ́gẹ́ bí mùnáfíkì náà ṣe jẹ́ oríṣi méjì òhun tiẹ̀ ọ̀kan wà tó ṣe pé fiskon amali yóò jẹ́ pòkì nínú wà bí ẹni tó ṣe pé ó mutí bí ẹni tó ṣe pé ó ń ṣàgbèrè bí ẹni tó ṣe pé ó máa ń jàǹbá àwọn èèyàn bí ká máa fọwọ́ sí jẹun bí ẹni tó ṣe pé bó bá jọkùnrin ó ń fárùngbọ̀n rẹ̀ ẹ̀wù rẹ̀ ń wọ́lẹ̀ so gbogbo eléyìí wọ́n máa ń pè ní ìṣepòkì nínú wà eléyìí kò yọ̀yàn kúrò nínú Islam ìṣepòkì nínú gbàgbọ́ so ẹni tó jẹ́ pé gbogbo tó ló wá bá ní ká má ṣe ni ó ṣe gbogbo tó bá ní ká ṣe òun ò ní ṣe so àwọn eléyìí ni wọ́n ń pè ní fiskon i'tiqadi ẹni tó bá ti wá jẹ́ pé pòkì nínú gbàgbọ́ ni tiẹ̀ òun náà di kèfèrí so abẹ́ Olúwa kó dákun kó ṣàánú wa ìgbà tó jẹ́ pé irú àwọn àwa mu sìgá àmutí àǹfààrùngbọ̀n ẹ̀wù rẹ̀ ń wọ́lẹ̀ ọ̀pọ̀ nínú ṣèṣì àwọn èèyàn tó fi dórí àwọn tí ń ṣe lèmáàmù torí ẹ̀ ló ṣe wá nínú tírà fiqh wípé ṣé tí ìmáàmù bá jẹ́ pòkì nínú wà àti ṣe rẹ̀ tá a lè tò lẹ́yìn rẹ̀ àwọn olùmọ̀ ṣẹ̀ríà ọ̀rọ̀ wọn tó tẹ̀wọ̀n jù ni pé a lè tò lẹ́yìn rẹ̀ lópin ìgbà tá a bá rẹ́ lómi àmọ́ tá a bá ti rẹ́ lómi tóun èsè pòkì bá wọn ká lọ tò lẹ́yìn ẹni tí èsè pòkì ló pé jù nítorí pé bí ìgbà tẹ́lẹ̀ yìí ń fẹ̀sìn ṣe yẹ̀yẹ́ ni pé tó ń ti pé ń tẹ̀lẹ́ sí náà ibẹ̀ sì tún wá tò lẹ́yìn. èmi náà la síwájú yín. ẹlẹ́yìn ìjà bó ti ṣe jẹ́ so wọ́n ní Niger ẹni tó béèrè láti Niger Republic wọ́n ní àwọn afurasí pé táwọn kan bá ṣe sọ láti lọ́dọ̀ àwọn tó bá ti sálámà wọ́n mọ́wọ́ lọlẹ̀ àwọn ọmọ tó mú eléyìí wà nù ṣẹ̀ríà máa lọ fọwọ́ kan gbálẹ̀ lẹ́yìn ìgbà tó bá sálámà kò sí nínú ṣẹ̀ríà ẹ̀sìn Islam kò sí sínú sunnah Nabi Muhammad sallallahu alayhi wa sallam nǹkan tá a kan mọ̀ nípa àwọn ṣíà tí àwọn bá ṣe sọ láti débi kí wọ́n sálámà ṣíà yìí sálámà ọwọ́ wọn méjèèjì yẹn wọ́n fi na itan wọn tó bá wá fi na itan wọn wọ́n wá ya ọwọ́ ọ̀tún sí apá ọ̀tún báyìí wọ́n ya pósí náà sápósí báyìí sálámà tiwọn nù so eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ ẹni tó béèrè láti US wọ́n ní bàbá tó jẹ́ mùsùlùmí tó wá láwọn ọmọ kan táwọn ti jẹ́ kèfèrí òun náà ti wá síwájú mọ̀ pé àwọn ọmọ tó jẹ́ kèfèrí ńkọ́ wọn ní jogún òun ó wá ti tàtàyé kó tó di pókú ó ti bùn wọn láwọn ẹ̀bùn kánú dúkìá rẹ̀ so that ìgbà táwọn tó jẹ́ mùsùlùmí tó máa ń pín ogún rẹ̀ kò ní jẹ́ nǹkan àbànújẹ́ fáwọn eléyìí lẹ́yìn ikú rẹ̀ nǹkan tí bàbá yẹn fẹ́ ṣe kì í ṣe nǹkan tó dáa
àkọ́kọ́ ni pé ó dàbí ìgbà tó ṣe pé inú rẹ̀ dùn ọkàn rẹ̀ sì yọ sí pé apá kan náà àwọn ọmọ rẹ̀ ò ṣe Islam sòsẹ́ mọ̀ pé léyìí Olúwa ó bi léèrè nípa rẹ̀ tó bá di lọ́la gbẹ̀ndàl qiyamah torí pé Ànábì sallallahu alayhi wa sallam ó ní kullukum ra'in wa kullukum mas'ulun 'an ra'iyyatihi gbogbo yín lolùdáran jẹ gbogbo yín pátá ẹni tá a sì bi léèrè ní nípa níta àfúndàjẹ báwo nínú rẹ̀ ó ṣe dùn páwọn ọmọ tí wọ́n bí wọn ṣe Islam o tún wá ń kan sára fún wọn gbósùbà fún wọn o tún fẹ́ fún wọn lẹ́bùn lórí pé wọn ò ṣe Islam a'udhu billahi minash shaitanir rajim so ká má gbẹ́sìn yé wàhálà ńlá ni o wàhálà ńlá gidigidi ni nítorí pé o ti ṣe àṣefìdírẹ́mi èyí tó ṣe pé ó ṣe ìdáhùn lórí rẹ̀ níwájú Olúwa ẹlẹ́dàá tó bá di lọ́la gbẹ̀ndàl qiyamah kí ló dé tó fi dẹjúlẹ̀ tí kàlùbọ́ fi wọ̀ báwo ló ṣe ń wòran táwọn ọmọ rẹ̀ fi ya kèfèrí mọ́ ọ lọ́wọ́ òun wá fẹ́ dá wọn lọ́lá bò wọn lẹ́bùn lórí pé wọ́n jẹ́ kèfèrí eléyìí ọ̀tọ̀ o tó bá ti lè bùn ọmọ kan lẹ́bùn o gbọ́dọ̀ bùn ọmọ míì náà lẹ́bùn nítorí pé bá a ṣe bí ẹrú bẹ́ẹ̀ náà la bí ọmọ kò sí nǹkan kan tó fẹ́ fún ọ láǹfààní pé kó fún ọmọ kan tó jẹ́ kèfèrí lẹ́bùn kó ọmọ fún ọmọ tó jẹ́ mùsùlùmí lẹ́bùn lójú ayé rẹ̀ so lẹ́yìn ìgbà tó bá wá kú ẹni tí kìí ṣe mùsùlùmí kò lẹ́tọ̀ọ́ sáti jogún rẹ̀ torí pé Islam ó wà very clear nínú eléyìí ọmọ náà ti mọ̀ pé òun ní nǹkan kan fi dúkìá rẹ̀ sí lẹ́yìn ikú rẹ̀ náà ló ṣe sọ pé ẹ̀sìn tí wọ́n ń ṣe tí ó fún un láǹfààní àti jogún rẹ̀ kò pé òun ni ló fi pa ẹ̀sìn yẹn tí kó tó di pé ó kú. wọ́n ní bàbá tó ṣe pọ́ fẹ́ ìyàwó mẹ́fà so ìgbà tó wá kú àwọn mọ̀lẹ́bí wa dìde pé ìyàwó karùn-ún àtẹ̀kẹfà àtàwọn ọmọ rẹ̀ ò ní jogún kankan ṣé bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ náà ni wọ́n ní jogún kankan àfẹ́kún àfi àbámọ̀ nítorí pé obìnrin tó bá ti gbà pé òun fẹ́ lọ sí ìyàwó karùn-ún tẹ́lẹ̀ náà ó náà mọ̀ pọ́wọ́ òfo lòun ò mú jáde ńbẹ̀ ọmọ tó ń bá sì bí gan ọmọ zina ni torí pé ó ń zina lòun náà bákan náà ìtọ́jú ìyàwó kẹfà keje lọ síwájú bẹ́ẹ̀ wọ́n ní àlèmọ́mù ló so igi wa àlèmọ́mù ò lọ dàrún tí ń so igi tó lu ọ̀fẹ́ pé kí wọ́n sùn ìyàwó bá ti ju mẹ́rin lọ ọ̀ràn á dànù ọ̀tọ̀ lábẹ́ òfin ṣẹ̀ríyà torí délé ká bẹ̀rù Allah ìwọ ni wọ́n padà dùn àwọn ọmọ rẹ ni wọ́n padà sorí kọ́ ní ìgbà tó bá di pé ọkùnrin yẹn bá kú táwọn ẹni tó nímọ̀ nípa ẹ̀sìn tó bá sọ fún wọn pé ìyàwó mẹ́jọ wọn fi sáyé táwọn á bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí èwo làkọ́kọ́ èwo lẹ̀kejì èwo lẹ̀kẹta èwo lẹ̀kẹrin nínú àwọn ìyàwó tó fẹ́ tí wọ́n sì so igi fún tí wọ́n á ní ẹ̀ka àrùn kẹfà keje kẹjọ àwọn ò ní nǹkan kan gbà táwọn ọmọ wọn kí wọ́n dákun kí wọ́n jáde kó ń bì sọmọ pé ńjọ́ yẹn kò ní rọrùn fún yín gbà wọ́n lóbìnrin tó fẹ́ bọ́ ọkọ dànù tọkọ wa ń tọrọ lọ́dọ̀ rẹ̀ ń tó pọ̀ ju ń tó fún lọ níjọ́ tí ó fẹ́ so tíyàwó wa tàtàrà pé òun ò lè rówó ǹsan tí wọ́n ń gbé pẹ̀lú ọkọ òun tìbàjẹ́ àti ìwà tó ṣe wípé kò tẹ́ ọkùnrin náà lọ́rùn ṣé kọkùnrin yẹn kúkú túlẹ̀ sí kò pé bí bẹ́ẹ̀ ni òfin ṣẹ̀ríà gbà pé tí obìnrin bá fẹ́ bọ́kọ lẹ̀ kó dá sọ̀dáàkì rẹ̀ padà òfin yìí sì tún gbà pípọ́kọ lè tọrọ jù bẹ́ẹ̀ lọ so ṣùgbọ́n tí ó bá jẹ́ pé ó fẹ́ fi dá lágara kó má bàa lọ ni ó sì ti fi hàn pé òun fẹ́ lọ náà ni kó burú gbáyé sọ̀dáàkì tó fún jẹ́ ọmọ lọ. Jazakumullahu khairan Sheikh ẹ jẹ́ kí wọ́n fi tó wa létí pé wáàsí ìta gbangba yóò wáyé léyìí tí a pè ní Jalisatul Basira ní Marina lẹ́kọ̀ọ́ ní ọ̀túnla Sunday inshallah láago 10 àárọ̀ gẹ́gẹ́ Sheikh Dr. Sharof Gbadebo Raaji aláṣẹ àti olùdásílẹ̀ Al-Madina Center ní pápá abẹ́rẹ́ lógúnmọ̀ṣọ́ náà ni wọ́n sì máa dára lẹ́kọ̀ọ́ bákan náà wáàsí ìta gbangba yóò wáyé ní ìlú Kìṣí ní Kìṣí Town Hall ní ọ̀la Saturday láago 10 àárọ̀ gẹ́gẹ́ àwa tí a bá ń gbọ́ kí a sọ fún àwọn tí wọ́n ti gbọ́ báyìí Allah yóò ṣe rọrùn fún wa yóò ṣọ́wájú ìgbà náà lọ. Ẹ jẹ́ kí n ṣe báyìí Sheikh lábẹ́ ìbéèrè tí ẹ ti dáhùn síwájú kọjá ẹni tó béèrè pé tó máa ń pe sọ́lá tó ń pè lásìkò tí o ti tò wípé ṣéyàn lè jáde kó mọ́ṣáláṣí pé ẹ sọ pé kò tọ́ ká tiẹ̀ máa dá lóhùn fún ìpèpè tó ń pè wọn ṣéyàn wá lè jáde náà. dáadáa ẹ máa wọ̀ láti jáde ta ló mú ọmọ lẹ̀ ní tí ṣẹ̀rí àsọ ni pé tó wọ́n ti pèpè fún sọ́lá o sì wá nú mọ́ṣáláṣí o sì ti lálù àlà kò sí sábàbí kan tó fẹ́ gbé ọ jáde o gbọ́dọ̀ jáde àmọ́ nísìn wọn ò tí ì pè sọ́lá kí wọ́n á fẹ́ mú ọmọ jáde torí sọ́lá ti tá ń pè lápè lẹ̀ wọ́n ń kọ́ bí wọ́n ti máa pè sọ́lá tì torí ẹ̀ kò sí nǹkan kan tó mú ọ lọ́pẹ́ kọ́ ọmọ jáde. ẹ jẹ́ kí n mú ìbéèrè lé wa láti ọ̀dọ̀ brother Abdullah ní Lautech lógúnmọ̀ṣọ́ wọ́n ní kí ni ìdájọ́ kí èèyàn ó kàn déédéé dọ́gbọ́n débi fóònù ẹlòmíì láti ṣe àyọjú ràn sí àwọn mẹ́sẹ̀jì ẹ̀ bíi WhatsApp
bíi WhatsApp messages látàrí àhesọ ọ̀rọ̀ kan tí èèyàn gbọ́ nípa onítọ̀hún yẹn pé ó fẹ́ fẹ́ arábìnrin kan àmọ́ ẹnu à ń sọ̀rọ̀ lórí rẹ̀ náà ni wọ́n sì wà lọ́wọ́ ẹnìkan tó fẹ́ kó mọ́lẹ̀ bí ọ̀rọ̀ náà bó ṣe lọ ó wá lọ síbi fóònù ẹni náà láti mọ gbogbo messages yẹn ló bá kọ́pì àwọn messages yẹn jáde pẹ̀lú kóòdì kan tó ṣe pé yóò fi máa ní access sí WhatsApp messages sí. kọtọ lábẹ́ òfin Allah ìwàkiwà ni ọwà burúkú tí máa ń fàyà sàárè. Ànábì sallallahu alayhi wa sallam kọjá gbára sàárè méjì ó ní innahuma la yu'adhaban. ó ní mo búra pé wọ́n fìyà jẹ àwọn méjèèjì. ìdánsì nítorí rẹ̀ fìyà jẹ wọn kì í ṣe tó tóbi lọ títí rìwáyà kan ló tóbi. ọ̀kan nínú ẹ̀ṣẹ̀ tí àwọn méjèèjì ṣẹ̀ ni pé wọ́n máa ọ̀kan nínú olófòfò ni. kí ni wọ́n fẹ́ máa ṣe kí ló kàn ó fi lọ mí ń dá sí abojúgun lẹ́bẹ̀ẹ́ tì kí ló kàn pẹ̀lú sẹ̀mí ẹlòmíì. ó ní wọ́n fẹ̀sùn kàn pé òun kẹ́fín pé wọ́n ń ṣe sí. kí ló kàn òun gẹ́gẹ́ bí ṣẹ̀ríà. ọjọ́ bó ti ṣe jẹ́ torí pé Islam ọ̀bẹ ń kẹ́ máa tọpinpin ọjọ́ bó ti wọ́n tọpinpin tiẹ̀ náà. Jazakumullahu khairan Sheikh. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Al-Madina Center ní pápá abẹ́rẹ́ lógún ọ̀ṣọ́ tí wọ́n ṣe agbátẹrù ètò yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ broda Waliyullah, broda Abdulwadud àti Abu Zainab tí wọ́n dìjọ kọ́ orin wa jazakumullahu khairan. Sheikh Dr. Sharof Gbadebo Raaji aláṣẹ àti olùdásílẹ̀ Al-Madina Center ní pápá abẹ́rẹ́ lógún ọ̀ṣọ́ náà ni wọ́n ti ń fèsì sí àwọn ìbéèrè wa lọ́lọ́kan ọ̀jọ̀kan láti gbà yíwá. Ọládùn níbi lólókọ mi á pàdé lọ́jọ́ mẹ́jọ inshallah títí gbà náà. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.